Nina pay 10 years. Odun me wa. Ibo. O laju e ta. Odun me wa la pe. Omo ba oja o. Ta ti se ti wa le tutun. Odun me wa la pe currency. That is should be in the Odume wa la pe ta tun se de ni lo tutu Tayi asomo banja obazu Amo yede amo kaniba won le maintain ara won Kaniba ile ni badan omo ba won ja to si ti gbogbo Iba yusu yato sisi gbogbo won se de kiribazu won le mente de baba ngaizatu won le mente de etan awon mente de titi wa ile tuti oke odo bazu te pe ta ba se de titi wa gbogbo nkan lo nlo leto leto bazu o la bo je ko lo ni bazu omo ba oja o ninu de titi wa to ra yo ti se ayo la ti la wa esin yen ayo la ti la wa o omo ba oja esin yen Ọrọ de ta se nibi Kari gbe Kari we lemu awo ni buji Awa mi si jan dan gorin lori ole o Awo lori esu bu dan gorin ni badan Abi ka so pe ni le Yoruba E je pe si badan ka ma lo fagun Pe Amo Olorin lo ti lo gba ni Ibadan tai To ti se oko Olorun ara won To ti maintain champion ton Igba ta bere kaniba ti wa nbi Ka fi we igba ti ko en si bere fuji titi e o Omo ba oja o mo maintain ara mi Omo se ni te moment eh champion mi ni dai Mo so le lenu se mi esu bu aja mo du tan omo ba oja o currency no ko mi je Bele iba wa de ani currency ni pe Bidon ba de ani ba mo na re mu ni pe Bele iba ma de Ani ambassador ni epe Bele iba ma de o Ani grandpa ma ni epe Bidon ba ma wi Ani alubarika o lori ni epe Ambassador Won wa nbe lori gba won bi baba saburi ni jogun O je je ko esi lo ma npariwo Olori to gbowo osi Olorun ti na bele ko se 40 years baba saburi o je wa je taye taye currency lo ma nja fun oni pe omo ta na wo fun to yan omo ta ta bo se re fun to yan ijo me lo lo de olorin to gbowo si lawa ijoba ambassador olorin to gbowo osu lawa ti ijoba Iwe melo lo ka gangan O si se de be ni bazu Eh O tun lo mo la assembly ninu house o Yesu mu bazu Baba ijoba O lo tun korin to nte lohun bazu Oni ijoba baba ijoba ni Aje tele ni baba onorebu o gangan ijoba ni mama ijoba baba ijoba O lo visit here Shine for me
Baba mi dele baba mi le Toba Toba doli ole toba ba Okay to ba doli ole to baba currency Ma boni secretariat won ti fun mi lovings bazu mo ti gbo osu amo banja o bazu ese to ba jo lori ni ilu Eko lowo yi to ba je star lati ilu egba oni bikibi to ba ti de lori ole to ba ti currency ko ya ka won seyin to la mo gbo won ma fun e lohun pe oju e to le yan oju e to le yan O tu e to le yan iya lo ma ba pe o to ba da o le lo ijoba ni to ba mu e to ba mu e iya ni to ba mu e to ba mu e iya ni to ba tun de mo ju e won ni to ba de mo de mo de mo iya ni oni to ba de mo de mo de mo e won ni to ba de mo de mo de mo e won ni adobi si won le One ba, one one ba ba ba, one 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 ba ba ba, one one ba ba ba, joba toba mu toba mu iyani, toba mu iyani, toba tu demo ju, one one. One ba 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 one ba owo won ma dede yen je ka korin o la yo sugorin ni kan lebun ti won ni so pomo pe ni ba na ni le awa o taye dugo ni kan ko le o fi won bi pa ja binu a pele ti kan ni kan ko le o fi won bi pa bo ja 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 nibo I'm a young dog, I get your jump, I get your jet. See, no one let you taste it up. Betty, one look here, Yago. But when I look here, I see two for Kuya, but yes, you know. Along now, I love what you many, but then, Papa, let me see me. Oh, come on, Jabber, Halibarika, when you're Jack. Alubarika, ode jawabo. Oh. Alubarika, ido bani kayelo. Alubarika, ode jawabo. Alubarika, ido bani kayelo. Me ago ni jabi ago, si ba si nbe o, odi ba nte ni kayo. Alubarika, ode jawabo. Alubarika, ido bani kayelo. Me ago ni jabi ago, si ba si nbe o, odi ba nte ni.
ṣe ba ba ju ju baba ama ṣe ni ba ba ju ju ọmọ ba gba o Ẹ máa dẹ fún aṣẹ́yọ́ mọ́.
ladije gbogbo abura ta dagba nibe ladi to koje mo ni yesu mu lo kuku se e se aidu lo ke e se joju mo e se anu e se ni jada iwo ya no mo se ori de awo januari Somebody tell a little bit. If it's a coincidence, I'll do it. If it's a yes, you will do this. I would have a life. 2019, you're a little. I want to be a friend, monsieur. Is that my 72? What if you like your little man? What do you have to do? Give me a book for 25 man. No, I didn't buy my yellow stay. Oh, you're guilty, right? Oh, you are. Need to be a good dance, man. Oh, you're guilty. I want to love you, I want to share it. What should you be love? Yeah, that's a shame, my man, in one of them. 2019, take a job. I'll do it in the band. I'll do it in the band. I'll do it in the band. What do you do? January 2019. In the fire, I'll do it in the band. Hey! I'm not sure anymore.
Ore si ba nu. Olorun ni to wo si. Ambassador, I'll be happy to go to the room with us. Oh, no, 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 I'm not going to be able to do it. I'm not going to be able to do it. Tani wa koto kola ma se ba nkan wa je Omo do tun sun lo gbele Eh je ma fi mi we won wa yato si mi Oun to ba Olorun da yato so nto won eyan da o Yato to ani me gede gbe Be bi o se bi won wa be mi to ba Olorun se da o Omo do tun sun wa nu adun tuntun lo gbele tuntun Suba kan to vani soke mi an ba subu o je gbegberun awon lo to ran ni lo ni gba gbogbo ewo ni won ninu mejeji o so pa lerin abotu ni lasiri yesubu emi a je ko ye ko alabo jalabo si lo emi a je ko ye ko Alabo jalabo silo Basu mi a je ko ye pe Alabo jalabo silo Omo do tutun wa nu adu tutun Mi mama mi ma pe mi jogo do mama mi so a ma po kan po kan fun mi ko Alabu awon ni oso eni ade bani loju ade kini lai egun alobi so o dangba omo awon ni oso ni na pe 10 years odun mewa ibo o laju eta Odun mewa la pe omo ba oja o ta ti se ti wa le tutun Odun mewa la pe currency ta ti se de yin lo Odun mewa la pe ta ti se de ni lo tutun
Tẹ́yìn àsọmọ bá ń jà ọ̀hún bá ń sùn. Àmọ́yé dé, àmọ́yé kánìfà, wọ́n lè mẹ́tẹ́ ara wọn. Kánìfà ilé ní bá dán ọmọ bá ń jà yàtọ̀ sí ní gbogbo wọn. Ìbáyìí sún ọ yàtọ̀ sí ní gbogbo wọn. Wọ́n ṣe dé kiri bàzú. Wọ́n lè mẹ́tẹ́ dé bàbá Máísàtù. Wọ́n lè mẹ́tẹ́ dé ẹ̀yẹ táyé. Àwọn mẹ́tẹ́ dé títí wá ilé tuntun òkè òde bàzú. Tẹ́ pé ta bá ṣe dé títí wá. Gbogbo nǹkan ló ń lọ létò létò bàzú. Òun lọ bọ́jú ẹkọ́ lọ ní márùn-ún zu. Ọmọ ọba ọjà o nínú de títí wá. Tora yóò ti ṣe. Ayọ̀lá Jíláwà ẹ̀sìn yẹn. Ayọ̀lá Jíláwà o ọmọ ọba ọjà ẹ̀sìn yẹn. Ọ̀rọ̀ déètà ń ṣe níbí. Kárí gbé kábí ìwé lẹ́mù àwọn onífújì. Àwọn àmì òṣìṣẹ́ ṣáàdá ń gọrin lórí ọlẹ́ o. Àwọn olóòrin ẹ̀sùn fún táǹkọrin ní Ìbàdàn. Àbíkájọ pé nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ pé síbà náà ká máa lọ fágùn. Pé àmọ́ olórin ló ti lò gbá Nìbàdàn táyì. Tọ́ ti ṣe ọkọ lọ ara wọn. Tọ́ ti mẹ̀tẹ́ ṣáàbì ọ̀tọ́nu. Ìgbà tabẹ̀rẹ̀ kánìfà tí wọ́n ń bí. Kábíwé ìgbà tí kò ẹ̀sìn bẹ̀rẹ̀ fújì títí ẹ̀ o. Ọmọ ọba ọjà o mú mẹ̀tẹ́ ara mi. Ọmọ òṣèlú tẹ mọ́mẹ́ǹtẹ́ ṣáàbì ọ̀mí ní dáì. Wọ́n ṣọlẹ́ lẹ́nu sí ẹ̀mí èsì fún Ẹja. Mo dúró tán ọmọ ọba ọjà òun kọ́rẹ́sì iná ń gbómi jẹ́. Bélé ìbáwádé a ní kọ́rẹ́sì ni ẹ pé. Pítọ̀ ń bàdé a ní bàbá ọ̀nà rẹ́mù ni ẹ pé. Bélé ìbáwádé a ní ambassador ní ẹ pé. Bélé ìbámadé o a ní grandpapa ní ẹ pé. Bítọ̀ ń bá máa wí a ní alúbáríkà ó lórí ní ẹ pé. Wọ́n wá ń bẹ lórí ìgbà wọ́n bí bàbá sábúrí ní jọ́gán. Ó jẹ́ jẹ́ bọ́ ẹ̀sìn ló máa ń pariwo. Olórin tó gbowó oṣù. Olóhùn tí ń náwó bélé kò ṣe fọ́tí ẹ̀ bàbá sábúrí. Ó ṣe wá jẹ́ táyé kọ́rẹ́sì ló máa ń jà fún ọ. Ó ní pé ọmọ tá a náwó fún tó yan. Ọmọ tá a tàbí owó ṣeré fún tó yan. Ìjọ mélòó ló dé. Olórin tó gbowó oṣù láwọn ìjọba. Ambassador. Olórin tó gbowó oṣù lọ́wọ́ ti ìjọba. Ìbàdàn ló ti ṣẹlẹ̀. Ìwé mélòó ló ka gangan. Ó ṣiṣẹ́ débẹ̀ ní báyìí. O tún lọmọ lá assembly nínú àhùnsín o Yéésù fún Bàzú. Bàbá ìjọba. Ó ló tún kọrin tó ń tẹ lọ́rùn Bàzú. Ó ní ìjọba bàbá ìjọba ni. Ajé. Tẹ́lẹ̀ ni bàbá ọ̀nàrẹ́bù òǹgangan ìjọba ni bàbá. Ìjọba bàbá ìjọba. Ó lọ fíìsì tiẹ̀. Ṣé ẹ fọ́ ni? Bọ́ bàbá mi délé, bọ́ bàbá mi lé. Tọ́ba dólú ọ̀lẹ́ tọ́bàbá. Ókè tó bá dólú ọ̀lẹ́ tó bàbá kọ́rẹ́sì. Má bọ̀ ní secretariat. Wọ́n ti fún mi lọ́fíìsì báṣu. Mo ti ń gbowó oṣù ọmọ ọba ń jà ọ̀hún báṣu. Tó bá jẹ́ olórin ní ìlú Èkó lọ́wọ́ yìí. Tó bá jẹ́ star láti ìlú Ẹ̀gbá ọ̀ní bíkíbi. Tó bá ti dé lórí ọ̀lẹ́ tó bá ti rí kọ́rẹ́sì kó yá káwọ́ sẹ́yìn. Tó láwọn ọmọ ìpòrò wọn máa fún ẹ lóhun pé
otu e to nle yan otu e to nle yan otu e to nle yan iya lo ma ba pe o to ba da o le lo ijoba ni to ba mu e to ba mu e iya ni to ba mu e to ba mu e iya ni to ba tun de mo ju ewon ni
Ibi la dije, gbogbo
Olorun ni owo
Ibanibe Ibanu, Ethic Ambassador, African Ambassador, Tourism and Culture. Iyala wa dupe mu ama se ninu ninu odun to ko ya eh inu aya di ye ye to ko ba ti pada oh abi ya dupe mu safi ari ari abi ya dupe bo ye to je fun mi ma se lanu to ko ya ile tutu la ye to ba su I'm not going to be able to do it. Oh, do my wife, I'm going to be a little bit.